sọ̀jọ́ ìbí. Afolúkẹ́ Ìyábọ̀ o, òní ló sọ̀jọ́ ìbí o, ẹja kì í kàdé kí dáadáa. Afolúkẹ́ sọ̀jọ́ ìbí. Afolúkẹ́ Ìyábọ̀ o, òní ló sọ̀jọ́ ìbí o, ẹja kì í kàdé kí dáadáa. Afolúkẹ́ sọ̀jọ́ ìbí. Afolúkẹ́ Ìyábọ̀ o, òní ló sọ̀jọ́ ìbí o, ẹja kì í kàdé kí dáadáa. Afolúkẹ́ sọ̀jọ́ ìbí. Afolúkẹ́ Ìyábọ̀ o, òní ló sọ̀jọ́ ìbí o, ẹja kì í kàdé kí dáadáa. Ọmọ Akínọlá sọ̀jọ́ ìbí. Wòlíì ló bèrè. Adára mi wà é o, ẹja kì í kàdé kí dáadáa. Afolúkẹ́ sọ̀jọ́ ìbí. Afolúkẹ́ Ìyábọ̀ o, òní ló sọ̀jọ́ ìbí o, ẹja kì í kàdé kí dáadáa. Nítorí mọ́mì mi o, wòlíì lóbìnrin o, wòlíì Afolúkẹ́. Afolúkẹ́ Ìyábọ̀ o, ọmọ Akínọlá. Mọ́mì ìní ó ṣe mí tí ń yàn, ìní ó ṣe mí tí ń yàn, ìní ó ṣe mí tí ń yàn. Ìwé ọ̀gá o, bàbá aláàánú ilé wí. Ìní ó ṣe mí tí ń yàn, ìní ó ṣe mí tí ń yàn, ìní ó ṣe mí tí ń yàn. Ìwé ọ̀gá o, bàbá aláàánú máa tọ́ ṣe kí ni ó bá yín tẹ́ẹ̀lì. Kí ni ó ṣẹlẹ̀ gan tẹ́ẹ̀lì lè gbéga? Ẹni tó dá yín sí láláì gbowó ẹgbẹ́ ìyá òun láláàánú ó yá nílẹ̀ sọ. Kí ló ṣe mí tí mi yàn? Kí ló ṣe mí tí mi yàn? Kí ló ṣe mí tí mi yàn? Ìwé ọ̀gá o, bàbá aláàánú. Nítorí mọ́mí mo ṣe wípé èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Orin tó lùgbẹ́ lọ sí fún mi, ọba ayé ò lè ṣe o. Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Orin tó lùgbẹ́ lọ sí fún mi, ọba ayé ò lè ṣe o. Èmi yóò dúpẹ́. Mọ́mí máa gbọ́ ibi tí ó gbà kọjá, àwọn kan gbà bẹ̀ sọdá. Oúnjẹ tó máa ra rẹ̀ gan, àwọn kan jẹ̀jẹ̀ mi bọ́. Gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi sàrà fún ẹ. Torí òrà àtùgbà ní ìrẹ̀wé. Èrò èrèrè tí ẹ̀rìn làwọn kan rí. Ṣùgbọ́n àná tí ẹ̀rìn làwọn kan rí gbà. Ṣùgbọ́n àná tí ẹ̀rìn làwọn kan rí gbà. Ó yá jó, jó, Afolúkẹ́ jó, Ìyábọ̀ jó, ọmọ Akínọlá jó, òní sá lọ́jọ́ ayọ̀ rẹ̀, ó yá kí ijó ọpẹ́ pé. Jó, jó, òní sá lọ́jọ́ ayọ̀ rẹ̀, ó yá kí ijó ọpẹ́. Ó bọ̀wọ̀ wádìí lẹ́yẹyẹ bí Afolúkẹ́ o. Afolúkẹ́ o, èmi Ìyábọ̀ ọmọ Akínọlá o, tí bá bẹ̀ nílé ẹgbẹ́ mọ̀mọ́ gbẹ̀mí. Aláṣẹ àti olùdarí Celestial Church of Christ, Freedom Cathedral, yeye mi o. Ọgbẹ́ kábàlọ́gbẹ́ alábàwọ̀n àkórakòrò ní tìbí. Kó bá wọn dàgbà kó fọwọ́ kọ́wọ́ o. Afolúkẹ́ o, mọ̀mọ́ bínú. Bẹ́ẹ̀mọ̀ bọ́ lóye mo pè ọlọ́kọ̀, ọkọ̀ náà pé ládéládé, ọkọ̀ náà pé lóye lóye. Afolúkẹ́ o, yeyeye tún dé o. Yeye Olúwa lónìí mi, yeye ìdùnnú Olúwa, yeye ọmọ lára, yeye Olúwa fẹ́ mi olóko.
fọwọ́ pawú lọ́sẹ̀ Olódùmarè o ilẹ̀ ọmọ eléré lápá ọmọ agbórí ọ̀gá ńlá lọ́sẹ̀ bọ̀ nílé bàbá tọ́bí ọlọ́mọ ni ẹ̀rí ẹ̀bá sọ fún gbáwégbáwé o kọ́mọ́ mú gbàràwé nílé bàbá tọ́bí yìí lọ́mọ ọmọ agbórí ọ̀gá sẹ́bọ̀ òjòlá ọmọ jíkùn ejò aṣọ mélòó níbẹ̀ lágbà tí ń ṣiṣẹ́ aṣọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ lágbà tí ń ṣiṣẹ́ ìkíní ṣe lómi ìkejì ń ṣe lómi ìkẹta ní bẹ́ẹ̀ ò tiẹ̀ lómi ni bẹ́ẹ̀ ò tiẹ̀ rómi ẹ mọ sẹ́yìn lójú Ìbàdàn nínú ilé àgbà òjò náà máa jíkùn ejò ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ejò orin ṣebí lọ́mọ aráyé ṣe ń bá wọn bí ejò bá tètè gbọ́n kárí kápọ̀ ṣebí yíyẹni bí ọ̀gá ńlá bá ṣáájú tí paramẹ́lẹ̀ ẹ̀ tẹ̀lé tí a wọ́rùrù bọ̀ lẹ́yìn wọn kò sí bàbẹ́ni tí ó lè dúró nílé alágbàníràwé ọmọ àgbọ̀ká ńlá ṣẹ̀bọ̀ bí a bá lọ sóde àtọrọ aṣọ tá a bá lọ sóde àtọrọ ẹ̀wùwọ̀ kò sí bàbẹ́ni tí yóò tọrọ ẹjọ́ lọ́wọ́ yìí alágbàníràwé ọmọ àgbọ̀ká ńlá ṣẹ̀bọ̀ Àjàó ni mi ò mọ̀kálájà ìdí àbọ̀dúkẹ́ ìyàbọ̀ ọba kí ọlọ́ dákun máa gbóhùn mi ọ̀jàre ọba tẹ́wọ́ ìwúre torí ògbó kábà ìlògbà alábàáhùn àgbórakòrò ìní ti gbí wà dàgbà wà fọwọ́ pawú ọ̀pọ̀ ẹ̀wù jìkìjìkì lọ́rùn ọ̀pẹ kásìrí ọmọ rẹ̀ mọ́ bá tú àtàrẹ kọ́mẹ̀tì ẹ̀ sínú èèpo àṣírí rẹ̀ ò ní tú láyé pọ́dúndùn dídùndùndùn ọdún ayọ̀ ọdún owó ọdún dùnú ló sì mọ báwo ṣe èmi ò mọ̀mọ́ dáṣà yìí yọ̀ Samson bàbá ìjọba olówó orí ìdèmí tọpẹ́ yẹyẹ ìjọba ló ní mọ́ kí yín fún owó fún ọmọ báyìí ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ Àjàó ni mí ò akéwì ògbógbògbè ìyẹn máa bí sí èmi gẹ́gẹ́ láàkàlù èdè tí ìjà máa ń lulẹ̀ bí òkú ọ̀rọ̀. Gúnugún ìlú